ṣẹlẹ̀ nínú ìlú mi. Ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú mi. Olódodo rọwọ́ mú alárékérekè ló ń gòkè o. Ohun tí mo mọ̀ ni pé olódodo ní kú sípò ìkà o. Àsìkò ti tó Ọlọ́run mi wá gbàkóso ìlú wa. Ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú mi. Olódodo rọwọ́ mú alárékérekè ló ń gòkè o. Ohun tí mo mọ̀ ni pé olódodo ní kú sípò ìkà. Àsìkò ti tó Ọlọ́run mi wá gbàkóso ìlú wa. Mo ronú nípa ìlú mi, ominú kan mi ò gidigidi. Ìlú mi tí mò ń sọ, oríṣiríṣi lórúkọ ẹ̀ ń jẹ́. Ohun tó wò ní kálukú, ṣe bóun ló ní kálukú ń ṣe. Wọ́n ti gbàgbé pé nìkan bẹ lókè o, adákẹ́dájọ́ tó ń wo gbogbo wa. Ọ̀rọ̀ òṣèlú ìlú wa, ìyẹn lágbára ó ga jù o. Ohun tákọsílẹ̀ sọ fún wa ni pé population wa 150 million ni. Àwọn tó ṣèjọba lé wa lórí, àwọn yẹn ò ju 10,000 lọ. Bí bàbá bá kúrò níbẹ̀ o, a gbé sọ́wọ́ ọmọ. Bí ẹ̀gbọ́n bá kúrò níbẹ̀ o, a gbé sọ́wọ́ àbúrò. Kò wá síṣẹ́ tó lówó lórí ju politics lọ, ìyẹn nínú ìlú wa. Àwa là ń ṣe fún ọ̀rẹ́ polo, ojoojúmọ́ ló ń jẹun wọn. Ìyà tó jẹ mẹ̀kúnnù ò kàn wọ́n o, káwọn ṣá ti máa rówó ná. Ojoojúmọ́ lolùkọ́ daṣẹ́lẹ̀ nígbà tó mọ tí wọ́n ń kàwé lókè òkun. Àìmọye ìlú là ń fún níná, ìlú tiwa inú òkùnkùn là wà o. Billions là ń gbọ́ lójoojúmọ́, billions kò jọ wọn lójúmọ́. Ẹ̀jẹ̀ aṣòdodo, òdodo mà ló yẹ wá. Kémi túnṣe kí wọ́n túnṣe. Ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú mi. Olódodo rọwọ́ mú alárékérekè ló ń gòkè o. Ohun tí mo mọ̀ ni pé olódodo ní kú sípò ìkà. Àsìkò ti tó Ọlọ́run mi wá gbàkóso ìlú wa. Àwọn tá fi ṣaláàbò nínú ìlú wa, ìwà wọn burú jù èṣù lọ. Nínú ìdá mẹ́wàá wọn, àwọn tó sunwọ̀n ju ìdá méjì lọ. Ará ìlú la ní ẹ̀dá àbòbò, àbòbalẹ̀ tún ṣe fún wa. Ìyà táwọn ará ìlú fi ń jẹra wa, ṣebí yẹn ló ga jù o. Ẹni fẹ́ tajà nínú ìlú wa, dandan ni kó darapọ̀ mẹ́gbẹ́. Owó tó fi ń wẹ̀ ẹgbẹ́ ńkọ́, gègèlè mà nìyẹn. Ṣẹ́ni tí ò tí ì rówó tí ó fi tajà gidi, lẹ́ni kókó wọn kó tó wẹ̀gbẹ́. Ẹ bàjẹ́ ká máa níra wa lára, ká má dé fara níra wa. Ká fara wa mọ́ra ló ń tọ́ nínú ìlú wa. Ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Kára ilé gbọ́, kára oko gbọ́. Olódodo rọwọ́ mú alárékérekè ló ń Tá a bá lè fi mọ̀ ṣọ̀kan. Ohun tí mo mọ̀ ni pé olódodo ní kú sípò Kò ní kú ìkà. sípò ìkà láéláé. Àsìkò ti tó Ọlọ́run mi wá gbàkóso Ọlọ́run wa. Ará ẹ̀ tún wá gbọ́, ohun tó bani lẹ́rù jù ni àwọn tọ́lọ́run gbélé ayélé lọ́wọ́ láti máa tọ́jọba sọ́nà. Èrè àpò wọn ni wọ́n ń sá, ìwà wọn burú jù tèṣù lọ. Wọ́n ti gbàgbé ọ̀rọ̀ Olúwa ni tó ní èmi ń bọ̀ gangan. Èrè mi ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú o. Móhùnmáwòrán yín, àwọn lẹ máa rí. Ẹ ṣí rédíò yín, ohùn wọn lẹ máa gbọ́. Kò wá sí pásítọ̀ nínú ìlú wa mọ́, a ò rí evangelist. Ayé ti dáyé wòlíì o, prophet ni gbogbo wọn. Ọ̀pọ̀ ti sọ pẹ̀lú nítorí àpò wọn, torí ohun tí wọ́n fẹ́ jẹ. Ẹ bá tètè yí padà o, àsìkò ẹ̀san máa lára yìí. Bẹ́ ò bá yí padà o, yí padà bọ́ lọ́jọ́ tó dé. Kò sátúnṣe ní sàòkú mọ́, a ò ní lè gba lọ́yà lọ́jọ́ yẹn.
sọ̀kalẹ̀ tí o. mo mọ̀ ní pé olódodo ní kò sí pọ̀ ìka. láéláéláé. àsìkò ti tó ọlọ́run mi wá gbàkóso ìlú wa. ẹ tẹ́tí ẹ gbọ́rọ̀ mi. ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ìlú mi. mẹ́wàá ṣẹlẹ̀ ní. olódodo rọwọ́ mú alárékérekè lọ. àfi kólúwa sọ̀kalẹ̀ kó bá wa dá sí. mo ní pé olódodo ní kò sí pọ̀ ìka. olódodo ní kú sí kó ìkà. àsìkò ti tó ọlọ́run mi wá wá gbàkóso gbàkóso. ìlú wa.